ayọ̀ pàdé ayọ̀ lọ́nà ìyẹn fún Lateef Adédìméjì o, kódà ìdùnnú ṣubú layọ̀. Lateef Adédìméjì àti Ọmọbímpé wọ́n tún gbàlejò ayọ̀ o, kódà tí gbogbo àwọn èèyàn sì ń bá wọn yọ̀ látàrí àlejò ayọ̀ tí wọ́n gbà. Ayọ̀ abara tíntín náà sì ni gbogbo ẹ̀ padà já sí. Ayọ̀ ìbẹ́ẹ̀ta làwọn èèyàn ń bá wọn yọ̀ o, tẹ́sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ayọ̀ mẹ́rin tó ti wọlé o. Tọ́ kí wá ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn wa ẹ wá nǹkan fìdílé nǹkan wọn ó gbẹ̀yìn débẹ̀. tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, akín káàbọ̀ sórí ìkànnì wa. ẹ̀yin náà tẹ subscribe button yín kẹ́ lè mọ jàǹfààní lóòrèkóòrè bá a bá tó ṣe mú fúnra wá sórí ìkànnì. ẹ má gbàgbé àdéhùn wa náà là ń mú ṣe pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí tẹ́sí mọ̀ fi etí ara yín gbọ́. tọ́ ẹ má jẹ́ ń dènà pẹ́nu o, ohun ayọ̀ ohun ìdùnnú tó tún ṣubú layọ̀ fún Lateef Adédìméjì àti Ọmọbímpé, ẹ jẹ́ ká tọ́jọ́ wò fọ́nrán náà rèé. fún mi lábọ̀ oore odidi oore ló fi ta mí lọ́rẹ Ọlọ́run. Ibi ó bá mi dé lóní o, àánú láàmì. Olúwa o. Olúwa o. Mo bí pé mo rè o. Mo mọ̀rẹ́. Ọkọ wa mọ̀rẹ́ o. Mo mọ̀rẹ́. Ibi ó bá mi dé lóní o, àánú láàmì. Ìgbéyàwó tí mo wọ̀ láì mọ ìrìn yẹn, ó dẹ̀ bá mi rìn, ó mú wa lọ́wọ́ dání. Orí wa lọ́mọdé Olúwa, ògo òun àgbàlẹ̀ wa lọ́wọ́. Ibi ó bá mi dé lónìí ó, àánú láàmì. Èmi kankan ò lérò pé bí ìrìn mi ṣe máa rí rèé Ọlọ́run. Ibi ó bá mi dé lónìí ó, àánú láàmì. Èmi aláìlẹ́nìyàn lára, ó dẹ̀ padà wá gbogbo fọ́lẹ̀. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá wá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mo wá. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi ẹ̀sìn mi dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo, aleluya, ògo ni fún Bàbá, ká fi jó ìlú ní Ọlọ́run. Alààyè lórí ọmọ tilẹ̀, aleluya, ògo ni fún Bàbá. I wanted to post, but when she contacted me, I had to hold back. We are grateful. Thank you, Lord. Ó ṣe tó pàrọ̀tà lẹ́nu. Thank you, Jesus. Ègún, èpè, ọ̀rọ̀ òdì òjò ṣẹ lórí ilé yìí. Ṣé Jésù? Ọlọ́run ò ṣe. Thank you, Lord. Ọpẹ́ la mú à, ó jọ wá lójú. Amóore. Ìdílé Lateef, amóore. The Adédìméjì, they are saying thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you, Lord. You did not just give us one. You did not give us two. You gave us three. Thank you, Jesus. Ibi tí wọ́n ti pè lágàn, ó di àbí. Wọ́n tún forúkọ ọmọ pè mí náà. Ọlọ́run tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Bàbá olóore, ìyókò yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sinmi lọ. Adébí pé mo bá yín dúpẹ́ pé onídúró mi ẹ ṣeun o. Òkè tálágbára kún tó mi ẹlẹ́,
òkè tálágbára kò tó mi ẹlẹ́. Ọlọ́run dúpẹ́ òun lẹ́mí ọmọ rẹ̀ kò tó fàyọ̀ wá dúpẹ́. Ó ṣe o òkè tálágbára kò tó mi ẹlẹ́. Ìdílé Lateef Adédìméjì ló tọ́pẹ́ ìwáká ọmọdé Ọlọ́run. Thank you, Jesus. Salt and pepper ló ní wá kí olóore pé wọ́n rò pé ó pẹ́ dé. Àṣeníṣe ló tètè dé. Mo bí bí ayé rò pé ó ti pẹ́ jù. Àṣeníṣe ló tètè dé. Wọ́n ní ayé rẹ̀ pẹ́, wọ́n ní ìgbéyàwó rẹ̀ pẹ́, wọ́n lọ́mọ bíbí mi pẹ́, wọ́n ló ti pẹ́ jù. Báyé bá sọ pé pẹ́ o, adákẹ́jà òràn. Báyé bá sọ pé pẹ́ o, adákẹ́ ṣiṣẹ́ òràn. Ohun táyé pè ní pípẹ́ ọlọ́wọ́ yìí á ní lọ́dọ̀ rẹ̀. O kì í pẹ́ dé, o kì í tètè dé o. Àkókò tó tán ló máa ń dé o. Elétò tó bètò, bàbá elétò níbi gbogbo. Wọ́n sọ pé ó dẹ̀ ti pẹ́ jù. Àṣeníṣe ló tètè dé. Ọlọ́run ìrìn àjò yìí, àánú mo rí gbà o. Ìrírí tí mo rí, tí mo yẹ, tí ò pa mí, làwọn kan rí tí mo dìde mọ́. Àánú mo rí gbà. tọ́ ẹ̀yin yẹn wá káàkiri gbogbo àgbáláyé bí tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wá tẹ́ ti ń wò wá lágbára Ọlọ́run Elédùmarè ojú tẹ́ fi ń wò wá ojú náà ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wá etí náà ò ní di òréré létí gbogbo wa mọ̀ gbọ́ o ohun tá a tún ní kí atọ́mọ wá sí etí ìgbọ́ yín rè bí àdéhùn tá a bá ń dá lórí ìkànnì pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé láàmú mú wá lọ́lọ́kan òjọ̀kan tẹ́yìn náà tẹ́sí mọ́ fojú ara yín rí tẹ́sí mọ́ fi etí ara yín gbọ́ ẹ má gbàgbé ẹ tẹ subscribe button yín ká lè mọ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fúnra wá sórí ìkànnì àdúrà wá sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ayọ̀ náà kárí ire báyìí lójú owó rí ire lójú ọlá rí ire lójú gbogbo wa mọ̀ rí o ìpàdé wa bí oyin ó dàbọ̀.